Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìtàn ní oríkì. Ohun tó ṣẹlẹ̀ nílé alára la fi ń kí alára. Ohun tó ṣẹlẹ̀ nílé ajérò la fi ń kí ajérò. Ohun tó ṣẹlẹ̀ nílé ọwọ́ ọ̀rọ̀ fún àga la fi ń kí ọwọ́ ọ̀rọ̀. Ní ibí yìí ní alẹ́ yìí, oríkì tí wọ́n fẹ́ kì í bí lónìí. Ìwọ tó o bá fẹ́ kí oríkì tó o mọ̀ nípa èyí tó o fẹ́ kí oríkì ìgbésẹ̀ ìbẹ̀rẹ̀ láti lè kí oríkì kó yànnàná ẹ̀ oríkì tí o bá mú láti lè kí níbí ilé nìyí. Bí o bá ti dẹnu lé tá a bá rí i pé kì í ṣe tó yẹ kó gbà ló gbà. Àdá ìdúró wà bọ̀. Jimoh Ayélogo Awada. Ya Raja Musolego. Aha. Kabiru Arógunmọ́sà Awúdà. Arógunmọ́sà Awúdà. Aha. Oya. Orí inú ẹkùn Awúdà. Orí inú ẹkùn. Orí inú ẹkùn Awúdà. Aha, ẹ fi kalẹ̀ sí. Aha, ìṣẹ̀lẹ̀ wo yẹn? Ó kéré lójú ó dàgbà síkù. Mufu Adélọ́wọ̀ Awúdà. Mufu Adélọ́wọ̀ Awúdà. Gbéra sọ. Aha, alọ́bọ̀. Mo máa dá àwọn èèyàn yìí tọ́wọ́ pé Wúsọ̀lọ̀ Awúdà ṣé wà níbí? Ìdè Wúsọ̀lọ̀. Ó yá bàbá níbí. Aha, alọ́bọ̀. Aha. Akébàjẹ́ dà. Aha, oya ẹ fi kalẹ̀ sí. Kamilu Ajólójú Ọ̀tà Awúdà. Kamilu Ajólójú Ọ̀tà Awúdà. Lukman Akérédolú Awúdà. Lukman Akérédolú Awúdà. Ṣé ìlú ẹ̀ka bọ̀wọ̀ yẹn pàtẹ́wọ́. Saheed Kayode. Aha. Eré ti dójú ẹ̀ lálẹ́ rú. Ṣé ìlẹ̀ bẹ̀rẹ̀ písẹ̀ bẹ̀? Mo lè bọ́ fẹ́. Bàbá tí. Rọ́jọ́ Musolego. Bàbá, ọ̀ya. Eré bẹ̀rẹ̀. Nígbà yìí, a fẹ́ bẹ̀rẹ̀. Ẹ kì í kó tó mọ́wọ́ kó ní ìtumọ̀. 5 minutes. Thank you. Farouk Adégúnlé ṣé wà mẹ́. Ní kẹ́ máa kámẹ́rà wọn ìjọ ẹ jẹ́ ká rí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ó yá ni wá mo fún wa mẹ́. Ẹ bá wo ẹ jọ oríkì tí ó mú oríkì oníwókù mọ̀yẹ̀dé. Oníwókù mọ̀yẹ̀dé. Ibi tó máa dúró sí ni ìṣẹ́jú 5. Oníwókù mọ̀yẹ̀dé ọmọkùnrin bí ọkọ̀ tuntun bàbá mi ẹ̀gbẹ́kùnkùn ègbèdá ní agbẹ́dàmú lọ́rẹ̀. Èdè ṣe tọkọ̀ túrọ̀ ọmọ gbogbo ayaba ní káwọ́ lórí ẹ̀kúsù lápẹ́pẹ̀kú lórí àwòjì. Ìjọba ìwọ̀n tó káwọ́ sí ẹ̀mí lọ́rẹ̀. Èdè ṣe tọkọ̀ túrọ̀ ọmọ ilé ní tọmọ lórí ẹ̀kúsù tó dé ọ̀pẹ́pẹ̀jì lórí àwòjì bẹ́ẹ̀ màrìwò pé tí ń sara ìlú tí ẹ̀mí lọ́rẹ̀. Bó ṣe wà nìyẹn. Ní báyìí à á pe ẹlòmíì. Ó ti sọ pé òun ò mọ̀ àkọ́kọ́ tó kọ́ mú ni. Wákìlù ọmọ ọ̀yẹ́ bí. Kẹ́hìndé Ayédàbá Awúdà.
Kẹ́hìndé Ayédọ́gbọ́n. Ókè ó yá lọ mọ́. Ẹyọ kan ni kó o mú o. Ẹyọ kan ni máa mú bẹ̀ yáyáyá. Orí ẹ ṣe wá mú. Oríkì tó mú. Oríkì òmùlùkù. Òmùlùkù aláwọ̀ tòótọ́. Àwọn òdìwúrẹ́ ni wọ́n mọ̀ fún ayé padà. Olóògùn àpẹẹrẹ ọwọ́ ẹlọ́rọ̀ àgógó dẹ. Àsìngbà àti ìbẹ̀ lọ́nà ọgbà wà ń bẹ̀ ìbẹ̀kọ́. Òmùlùkù olówó òdòdó ewé iná àtàlẹ́ onímọ̀ olóògùn. Òmùlùkù tó náà fẹ́ ṣiṣẹ́ ẹ̀gbẹ̀ tó lọ́rọ̀ ó pọkọ́ tó ń tàdá. Kótó délé. Kótó tó dé àdáná lẹ́kẹ̀. Ọmọ ọba sìkìjì náà pọ̀lọpọ̀ dàgbà báyìí. Bẹ́ẹ̀ni. Òbí àwọn ìkẹta amúlọ́jà tó sì gbọ́ lé. Àtàyè kájọ́rìkì. Oríkì ni. Orí ẹ̀ ṣe pamọ́ ìkì tó rọrùn. Ọya tutututututu. Bóyá náà ṣé o ti rí oríkì ẹ̀mbẹ̀ káwa tó gbé jáde? O ti rí oríkì tó wà ń bẹ̀. Oríkì tó wà ń bẹ̀ ni oríkì ìlọ́ta. Oya gbà. Bọ́lá ọ̀tá ni omi àti ọgbà ẹ̀nà. Àárẹ̀ mi ni wọ́n máa pè lọ́jọ́. Ọmọ ọlọ́ta náà làwọn ọmọ ìpapọ̀ ìpapọ̀. Tó ká mẹ́fà nílẹ̀ ní ogun àyíṣúbà yìí ní ìdè ní pẹ́pẹ́ ọlọ́ta. Ayílẹ̀ ọ̀rọ̀ tí gbọ́lọ́nà àti ìdẹ̀fù. Ọmọ bó ṣe gbọ́tọ́ lè kó lè ọmọ bó ṣe gbẹ̀bù lọ́kùnrin Ìjẹ̀ṣà. Tọ́tọ́ ni wọ́n gbọ́tọ́ lè kó lè ìlànà lọ́gbẹ̀bù lọ́kùnrin Ìjẹ̀ṣà. Ìgbà tẹ́mi ò ní kó ló, tẹ́mi ò ní yọ̀ nìmọ̀. Gbogbo kàwé, àárẹ̀ mi ọmọ ọkọ̀ ẹlẹ́jẹ̀. Ọmọ òkúta mẹ́ta ṣèṣe ní pẹ́pẹ́ ọlọ́ta. Ìkọ́kọ́ mi lẹ̀sẹ̀ lálọ́, ìkọ́kọ́ mi lẹ̀sẹ̀ lọ́bọ̀, ìkọ́ ọ̀yẹ̀kù. Lọ́kọ̀ mi lẹ̀sẹ̀ nílẹ̀ ní ogun. Àyíṣubú, àyídìde ní pẹ́pẹ́ ọlọ́ta. Ìgbìyànjú ìgbìyànjú ẹ̀pàtàwọ́ ọ̀nà ọ̀bẹ̀. Sọjí Adélọ́wọ̀. Sọjí Adélọ́wọ̀. Orí abẹ́ ìṣe wa mọ́rí ìtò ọ̀rọ̀ bàbá bí. Orí abẹ́ ìṣe wa mọ́rí ìtò ọ̀rọ̀. Sọjí orí abẹ́ ìṣe wa mọ́rí. Oríkì tó mú ni oríkì Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ yà á gbà. Ògbómọ̀ṣọ́ ló fẹ́ kí wọ́n gbà á lọ. Ìgbà kí wọ́n lọ́wọ́ ọ̀hún. Ìgbòyè sọ ògùn ìdíyọ̀. Ògbómọ̀ṣọ́ ni Ògbómọ̀ṣọ́ ọmọ Ògbólàṣà. Ògbómọ̀ṣọ́ lẹ dé lẹ tí ń jẹ kàkẹ́ tó mú kọ́ ọyọgbọ́n. Ó bọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra Ògbómọ̀ṣọ́ lóde kò délé ní. Ó délé omi fẹ́ bọ̀ra ó bọ̀rọ̀ gbogbo rò fún ògùn. Ògùn lóníjọ́ kan ọ̀pọ̀jù abógundére tí ogun lọ́jọ́ gbogbo bọ́ọ̀tọ̀. Lukman Akérédolú. Lukman ní abẹ́ ṣe rámọ́rí kì í tó rọ̀. Ọ̀rọ̀ tuntun fún rẹ̀. Orí báyìí. Oríkì tí Lukman Akérédolú mú ni oríkì Onísìyí Ọ̀wọ́wọ́. Onísìyí Ọ̀wọ́wọ́ ọmọ ọ̀dọ̀rẹ̀ èṣù. Èrè ti kúlẹ̀ rẹ̀ lọ́jọ́ pọ̀lọ́jọ́ ìgbọ́rù bẹ́ẹ̀ni. Ó lọ lórí ẹ̀ níwọ̀nba ó lọ olúwe yẹn Onísìyí Ọ̀wọ́wọ́. Ọmọ tó pè ní dàrẹ̀ èṣù. Ọmọ ó di dàrẹ̀ èṣù. Èṣù báwo? Ọmọ èrè ti kúnlẹ̀ èrè òrẹ́ lẹ́jọ́ bá wí. Ẹ jẹ́ pẹ̀lú mi. Ká pẹ̀lú mi. Oya pápápá.
ẹ bá mi pé Yusuf Falana. Orí ọba ṣe ọ̀rọ̀ ìjọra o. Oríkì tó mú ni oríkì Ajíjọ̀fẹ́ ọmọ Àjọ̀fẹ́ là. Ajíjọ̀fẹ́ ọmọ Àjọ̀fẹ́ là. Ládéjọ́ bí ọmọ adáṣọ níbi owó gbèsè ọ̀rọ̀ tó máa lu níṣọ̀. Oníṣọ̀ lọ́nà ọdún. Ọmọ pásọ́ọ̀dì lòdì òrùka. Káyé rẹ̀ dédé. Ọmọ tuntun àṣẹ̀ṣẹ̀ bí ó jẹ́ kí olúgbà ilé kẹ́gùn rẹ̀ jẹ́ ilé ààrẹ lọ́bì lébi ọmọ aṣọ́fẹ́. Ìyàrá ìsìnkú pẹ̀lú ìlépe, òṣàlẹ̀ ìsìnkú aláìníyọ̀, tètè jẹ́ ilé ládéjọ́. Ọ̀rọ̀ rẹ̀ bàtẹ̀ ọ̀rúnlá ládéjọ́ bí ọmọ abẹ́gun lọ́gbẹ̀rẹ̀, òdòjà náà ọmọ ọ̀gbìn ogun, ta ló sọ pé aláàárọ̀ ò léwu, àárọ̀ oṣù gbàdékẹ́ ọmọ ògùn, bí ó ní ìrọ̀rọ̀, bí ó ní tètè, bí ó ní ṣòṣù, kò sọ́ọ̀sẹ̀, tábà máa pè légún ládéjọ́ bí ọmọ adẹ́sọ níbi owó pèsè ọ̀rọ̀ gbàgbé máa lù ní. Ẹ lọ́wọ́ àti lọ́tọ̀ wọ́n gbìyànjú. Ọ̀gá mi. Ẹ fi ń lọ́bọ̀ ó wọ bẹ̀, ó jáde ó lọ níwọ̀nba, ó tún padà sẹ́yìn, ó tún gbé gbàbò mí, ó tún wọnú ẹ̀, ó yẹ pẹ̀lú mí. Orí bá ẹ ṣe óyá. Àkẹ́bàjẹ́ ọmọ yẹn ládéjọbí ni aláàrán òrìrì ọmọràn ọmọ Àjọ̀fẹ́ là apánsálòdì òru ó di kése kàràkàrọ̀ dẹ̀dẹ̀ lọ́jà àtòmù ọmọ tuntun àṣẹ̀ṣẹ̀ bí òjẹ́ kólúgba ìwò kéegun wálé mórèlé àwọn àpìlẹ́kì. apánsálòdì òru kàràkàrọ̀ dẹ̀dẹ̀ lọ́jà àtòmù bó ṣe jẹ́ nìyẹn. ọmọ tuntun ó lọ ní ẹ̀ tí olúgba ìwò lè pé ó lọ ní ẹ̀ kò bẹ̀ ló lọ ó yá kálẹ̀ pé. Àkẹ́bàjẹ́ lẹ́mí tiẹ̀. Ó yá tí o ti mú un. Má fà á yà á. O ti rí oríkì tó o bò mú. Ṣé o ti rí a? Lọ́wọ́ náà ní dẹ́ni gbogbo ẹ̀ jábọ̀ yìí. Oríkì tó mú. Oríkì Yàkóyé. Èdè Yàkóyé. Ilé oníṣẹ́ ìgbàrá ọmọ kẹ́yìn ẹlẹ́jọ́ káwọn yẹn wọn. Ẹ jọ̀ọ́ arẹ́ni tó lè torí kìí ẹ̀mẹ̀ yẹn. Oríkì Yàkóyé ọ̀bọ̀lọ́ náà gbé ọmọ sọ̀ǹgbé ọmọ ajísọmọ. Ará ìtàmọ́kùnbà kan ló máa kún bàbá ẹni tí jẹ́ mọ́ndéwu. Wọ́n àbọ̀ sórí gidi yìí. Bí kú ọ̀bá pàbọ̀ ọ̀bá máa jórúkọ tẹ́yìn jẹ́ ilé máa kún bàbá ẹni tí jẹ́ mọ́ndé. Bàbá mi ló bàbá olóúnjẹ bẹ́ẹ̀ oríkì ìlú kan tó wà ní Fìdítì. Oríkì ìlú Fìdítì mọ́ Fìdítì ní ẹ ní mọ́dé ní oríkì ní ẹ kì í ṣe àtúntò ìlú ní oríkì ẹ. Ìkú ọkọ̀ ọkọ̀. Ẹni tó mú oríkì yẹn ó ti mú oríkì Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ alára ọmọ ògùn mọ́jọ́dé. Ọmọ ènìyàn pẹ́pẹ́ fún mi jẹ́ kí ilé alábẹ̀rẹ̀ ọmọdé rẹ̀ létí ẹ̀pẹ̀rún. Mọ̀rọ̀ gbọ̀ngbọ̀ lókè ewì. Ìṣègùn màmárì ìwé ṣègùn nítorí ajá ogún nígbà alẹ́ méjì mẹ́fà nílò. Ẹ jọ̀ọ́ a ti súnlẹ̀ kan kí a tó bẹ̀rẹ̀ wípé bí wọ́n bá ti pe ẹnìkan bó bá ti wọnú ẹ̀ tó bá ti jáde a máa gba gbohùngbohùn lọ́wọ́ ẹ̀. Alára ọmọ ògùn mọ́ dédé Ẹ̀pẹ́ oníkùn àbàtà Ẹ̀pẹ́ kúkúrú lọ̀sán gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru Ẹ̀pẹ́ olóró ó máa jẹ́gí Ẹ̀pẹ́ olóró ó máa jẹ́ èèyàn olóró ni wọ́n Ẹ̀pẹ́ lómi. Ọlọ́wọ́ Ẹ̀pẹ́ lómi. Ọmọbìnrin ó ti wú ìtọ́lẹ̀wé ìtọ́wọ́ wá bẹ̀rẹ̀ ẹlẹ́dàá rẹ̀ wú ní o. Bífọ́ Adélọ́dà. Ẹ̀fọ́ wọ́n rẹ̀ ká ilẹ̀ ní ìtọ́lẹ̀.
nígbà délẹ́wà wí. Orí abá ṣe mórí kì í tó rà o. Nísìsiyìí ẹ̀yà ẹ̀ṣẹ̀ ìwà mórí kì í tó rà. Máa fàkìyà ẹ má bínú. Tọ́ba mórí ní kókó. Oríkì tó mú ọmọ oríkì adó àwáyé. Aládó mọ́wọ́ ọmọ pẹ̀kùn tẹ́lẹ̀ ọ̀fẹ́. Mo rí wọn fún Bẹ̀ládó. Òṣàkábẹ̀ lọ́tà tí ń jẹ́ lọ. Ẹ̀yin Ọlọ́run bá fọwọ́ ọba yìí òun lọ. Olúwa tẹ̀sán ni wọ́n máa gbẹ̀ ní òun o. Kògún pa kògún pẹ̀lú. Afúnfèrè ògún sọ pé ògùn ọ̀pá pọ̀pọ̀ nínú tí bàbá ń pa. Àwọn ògún pa àpapọ̀ òun pé yìí. Afúnfèrè ògùn. Ó sọ pé ògùn ọ̀pá pọ̀pọ̀ nínú tí bàbá ń pa. Adó mẹ́ta ni o. Adó odò yàtọ̀ sábẹ́ Èkìtì o. Adó odò. Adó àdógbó Adó àdówó yẹn ló ń kì o. Adó àwáyè la ní kó kì. Adó Èkìtì Adó ọ̀rọ̀ ọmọ amúkàràsá Adó òwú jẹ́. Adó èyí ilé ẹni kọ́bẹ̀sì ló máa ń lò. Adó Èkìtì nìyẹn. Adó àwáyè ọmọ agbọ́dọ̀ jogun. Ọmọ agbọ́dọ̀ jogun má gbé wuyewuye. Nínú Adó àwáyé ọmọ jòtí ilé ọmọ olókè kọ òkè kọ tí ń sọmi fún gbogbo ará ọlọ́mu bẹ́ẹ̀ni ọmọ olókè kọ òkè kọ ọmọ olókè díẹ̀. ọmọ olókè ọlọ́mi ni wọ́n ó yẹ ìyá tó bí Adó àwáyé kí wọ́n á kí bàbá wọn lọ sọ́yọ́ kí àwọn wọn sọ́tà bó ṣe rí nìyẹn. Orí abẹ́ ṣe wà mórí kì í tó lọ. Orí ilé òkú. Oríkì tó mú ni oríkì ìrẹsì. Ìrẹsì. Ààrẹ gbogbo láyé eégún. Ìrẹsì bí ọ̀nà rẹ̀ gbogbo dájọ́ eégún. Olóbi jẹ́ ọ̀nà tá a pàtó nìkan. Òbí igi dájọ́ oúnjẹ ẹ̀rọ rẹ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ yìí tó bá tá a pàlẹ́ ìgbọ̀gbọ̀ ní títí eégún. Papa fúnni gbogbo tùmí kọ́kọ́ kí n bá tèmi ògùn wọ́n lé léwé jẹ àwọn yàrá léhe pápá lọ́rọ̀ ìbẹ̀rẹ̀ mọ́ tùmí ìjọ̀jọ̀ kí n bẹ̀rẹ̀ ìdúró wọ́n ti ọgbọ́lẹ̀ ìwé ìwéyí tó àwọn yàrá léhe pápá lọ́rọ̀ ìbẹ̀rẹ̀ mọ́ tùmí gbogbogbò kí n bẹ̀rẹ̀ olóògbé pápá ìbẹ̀rẹ̀. Wọ́n lórí ìgbàgbọ́ ní kálukú, wọ́n máa wọ́n ọ̀nà èyípe ọ̀kọ́ ni wọ́n mú wọ́n ti wọn. Ìgbà tó dorí ìgbàgbọ́ ní kálukú tí wọ́n máa wọ́n ọ̀nà léèpé ọ̀kọ́ ni wọ́n mú wọ́n ti wọn. Ó dorí táàpà léèpé bí ìgbàgbọ́ ìyẹ̀wẹ̀rẹ̀. Wọ́n máa wọ́n léèpé ìrèké ni wọ́n fi wọ́n ọ̀nà léèpé Olúbísí ọmọ lábá. Arógun mẹ́sàn-án wà mẹ́ra kò sí mbẹ́. Adé kò sí mbẹ́ ọ̀rẹ́. Nínú ayélujú, Jọ́nà ayélujú, Adéwàjú, ọdún ògùn kọ́lá. Orí ẹgbẹ́ ṣe wà lórí kì í tó rọ̀ o. Oríkì tí ó mú ni oríkì mọ̀bà óyá. Oríkì mọ̀bà máa ń gbọ́ tí n bá fẹ́ dé inú ilé àwọn bàbá mi. Oríkì mọ̀bà ìjà ló gbọ́ ọmọ ẹkùn níbà. Ọyọ́ kì í parẹ́ pẹ́tì ẹ̀nà àbílẹ̀yẹ lọ́yẹ́ kan ọ̀dà. Àwọn òkè ìlọ́wọ́ alágbàtì ẹ̀ máa sinmi ariwo ní pípa padà. Ẹ ṣàdúrà.
Hello. Máa kílẹ̀ lọ́tún ọlọ́tún mọ yèyé mọjá mọ̀bà òṣèré ọmọ akílẹ̀ lọ́tún nítorí tí mo fẹ́ tàpó aríbi kí olùbí kó bí mi ìgbà tí mo fẹ́ ṣe àṣẹ kó gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ́nà ọ̀tọ̀tún ó dàbí kí olùbí ṣẹ̀mí kí olùbí. lásùn tàdé màjòrò pé wọn mẹ́pọ̀ yá mọ́ mọ́mọ́dí ẹgbọ̀rọ̀ níjà ẹ̀jà bẹ́ẹ̀ dọ́lòkè wọn ọ̀tún ẹ̀sùn wọ́rọ́wọ́rọ́ wọ́pọ̀ lókè arágan èrò wìtìwìtì lọ́nà ọmọyàn pẹ̀lú ọmọ lọ́jà tí kì í lọ́dọ́ gbogbo igi ní sọ ní ti mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. àtúnyẹ ọmọ ọ̀sán láti lọ ráńdì kejì ó yà wáyáyáyá. àtúpáyé náà náà nìyẹn wọ́n kú ẹlẹ́ẹ̀kejì báyìí o. kátó ọdọ̀ sí ní pẹ́stọ̀ ká fi ìpele ìbéèrè wà. Súlẹ̀ olóró bẹ eré òde bẹ o. Ọ̀yà oníkàrà gbéra rà ṣòwò ti wà nítòsí. Ọjọ́ ọlá bàbá mi ní ọlá bàbá mi ní bí mo ṣe sọ̀rọ̀ yìí ọlá bàbá mi ní ọlá bàbá mi ní o ọlá bàbá mi ní ọlá bàbá mi ní o ọlá bàbá mi ní bí mo ṣe sọ̀rọ̀ yìí o ọlá bàbá mi ní ọlá bàbá mi ní ọlá bàbá mi ní. Ìyàlẹ́ àwọn bàyáwó ọmọ ló pọ́n dákì ìyẹ̀mù tí mẹ́rẹ́ náà wọ́n tàdé. Ẹ̀rú rẹ̀ nípa ìpòlótòrò. Ìwọ̀n àjẹ́lẹ́ ìwọ́n ti gbé ìfúnbẹ̀rẹ̀ ọmọ ló pọ́n dákì. Pẹ̀lú pọ́njẹ́ ní ìjọ̀ní ọ̀gbẹ̀rẹ̀. Gbogbo lórí mẹ́ra já ìjọ gbẹ́jẹ̀ ní ọmọ bàyáwó. Ọmọ ìjọ mẹ́ta ṣe mẹ́ta ṣe ná. Èmi máa lọ́jà owó ìṣòro. Ọmọ ẹlọ́kàn ọ̀run bó ti nílò ilé ìlànà lọ́kà bẹ̀rẹ̀ tí mẹ́lẹ́ ní òru. Olúkọ́wọ́ fúnra bò gbọ́dọ̀ ná. Àgbẹ̀jẹ̀ ní ọmọ bàyáwó. Ẹ̀bùrà bá gbọ́dọ̀ ná òògùn lólúbàgbẹ̀rẹ̀ ní gbẹ́jẹ̀. Àwọn àwẹ̀ méjì fọ́pọ̀ olùgbòkò pàdé àwọn. Má dọ̀rọ̀ pọ́sọ méjì lẹ́sẹ̀ ọ̀nà. Wọ́n pọ̀ ju oró ìgbésẹ̀